lọ́kọ́lọ́ jẹ́ kí ọkàn wọn tó le kó rọ̀ ẹ̀ẹ́dẹ̀ rí pé bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn ọ̀nà yẹn á lè máa là sí àwọn ọmọ yẹn máa ṣe dáadáa sí ẹ̀ẹ́dẹ̀ máa mókè sí ẹ gbàgbé ẹ̀ pátápátá torí pé èèyàn ẹlẹ́ran ara ni wá ṣẹ́gbọ́n mà ṣẹ́ẹ̀ṣẹ̀ lè rí fún mi lórí afẹ́fẹ́ pé ẹ ní ríro mọ́ ẹ mọ̀ rẹ̀ rìn ẹ dákun mà sísá ẹ dákun ẹ sọ ẹntì ìwé mímọ́ sọ ni ẹ máa gbọ́ mà ẹ pé nínú kòrẹ́ àwọn ní asagafula iná lágàfúrú rọyìn pé kí ọlọ́run dáríjì èèyàn gangan ẹ̀yin náà ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ tá à ń ṣe tá à mọ̀ èèyàn sí èèyàn nìyẹn ẹ̀yẹn mójúkò ń bẹ̀ ebi ń bà yẹn ni ọlọ́run rọ̀ lọ́kàn ẹ gbà bẹ́ẹ̀ ṣe wá rí nísìnyí ó yẹ kẹ ọlọ́run tó ṣèyàn fún yín náà ni kẹ ẹ máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ẹ má tiẹ̀ wò bẹ́ẹ̀ ń tì yín ọlọ́run rọ̀ àwọn náà lọ́kàn sẹ́ẹ̀dì gbọ́ ẹ tí ìṣèlérí fún mi pé ẹ ti dáríjì wọn o ayé yín ò ní bàjẹ́ ẹ wá tẹ́wọ́ yín mùsùlùmí ni mi fi ṣàdúrà fún yín o bisimilahi rahman rahim ina atanika usara fasali li rabbika wa na rasulaka after awusu be kalimati like amati min shari man kalat ya kaharu Ọlọ́run ma tẹ́lẹ̀ de ni gbogbo tẹ́ bande àtàwọn ọmọ yín pé ẹ sọ bẹ́ẹ̀ nǹkan yóò máa dá sí ni o ẹni ẹ náà Ọlọ́run jẹ́ kó ronú pé wàdà ó dàbọ̀ mà bóyá gàlà wà lórúkọ mi ẹ ṣé o ó dàbọ̀ àmì mà all right wọ́n á gbọ́ ẹ ṣé o Eṣẹ́gun ò ní bọ́ sí. tó ibi tí a ti máa tọ̀dá kẹsẹ̀ lórí ètò fún tòní nìyí ta ló ṣe ọ́ ta ló ṣe tàbára ẹni tó ṣe dáríjì tàbára ẹni tó ṣe ọ́ tàbára ẹni tó ṣe tó ọmọ tó ń gan ọmọ tó wọ́n mọ̀ pọ̀ ọ̀sẹ̀ lọ́ọ́ bá kó sọ fún pé bàbá mọ̀ sẹ́yìn ẹ̀ má bínú ó parí inú rẹ̀ ọmọ dùn òun sì ní àǹfààní àti ọkàn kan láti máa ṣiṣẹ́ rẹ̀ déédéé nínú òdodo àti àlàáfíà lọ́lọ́run bẹ́ẹ̀ o nínú ìfẹ́ lọ́lọ́run sì máa ń wà nínú dídìrẹ ẹni sínú wàhálà wà ń bẹ lágbára Ọlọ́run ọdún parí lọ ayọ̀ ńláńlá yóò máa wà lágọ̀ọ́ olódodo Gbóyèga làwà lórúkọ mi bá ń fẹ́ wù sáré káàdì ẹ̀ ká tó máa lọ ọmọ mi. gbogbo ọmọdé ilé ẹ sáré wá ẹ wá mọmi ọgbọ́n gbogbo àgbààgbà ẹ pọ̀ ṣẹ̀ṣẹ̀ kẹ́ ẹ wá mú kọlà akáyè lágbájá sẹ́mi wọn ò ní gbọ́ tàmọ́dó sẹ́mi wọn ò ní gbà ogun ní mú balẹ̀ ayé ẹni ogun nìkan kọ́ àmọ́ fàgbédéke bóyá ló mọ̀ pé àìtí nígbèga láyé èyí tí ó ń ṣẹlẹ̀ sí ọ lọ́wọ́lọ́wọ́ torí kan tí ò dì sínú ni torí ẹni tí ò dì sínú ni ìyá rẹ̀ ṣẹ̀ ọ́ ẹ sì jọ ń gbélé ọkọ rẹ̀ ṣẹ̀ ọ́ ẹ sì jọ ń gbélé ẹjọ́ ń jẹ ẹjọ́ ń mu ẹ̀gbọ́n tí bíbélì wí tí kùránì wí àwọn oníṣẹ̀ǹbáyé gan-an wí wọ́n ní Elédùmarè ọba tó dá gbogbo wa ó ní a gbọ́dọ̀ jẹ́ kí oòrùn kó wọ̀ báyìí ìbínú tó wà lọ́kàn gbogbo wa gbogbo ẹni tó bá ṣẹ̀yìn ẹ dáríjì bàbá Ìbàdàn ló ń pé ẹ jẹ́